الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين آمين آمين. لورigun yi lorigun yi awon egbe ti won wa se yi awon egbe ti won se yi diligent abi kinan pe yi to diligent boys club to ti won se to yi olorun ko mo ba salekun to sona fun won olorun ko salekun arisiki fun won olorun salekun arisiki fun won olorun ma je won o pedi olorun ma je won o pedi olorun je won o dagba kin won o dogo olorun ko bu won albarika e da ko ba samina fun won amin albarika wal qur'an al azim aki awon na abere to won ni olorun ja sase yori dun wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim enti ani asoro le lori aki afa wa tin dari eto alaje wa suleiman olohun salekun dunun yin olohun salekun albarika ni ese pupo olohun ba san lesan ri afa wa to ki qur'ani ka to de olohun salekun dunun won olohun ba san lesan ri afa wa to se madu olohun ba salekun albarika yo salekun dunun afa wa to sadu abere olohun salekun albarika yo salekun dunun awon sisi ta ba fere lenu won ti an daja ma lara ya olohun salekun to sona fun won ola qur'an al azim gbogbo awon ti o tun ma de wa ba wa na atawa na olohun ko salekun albarika gbogbo wa o amin opolopo ramadan olohun ja se laye olohun ma si ja daran nbe ma ba we wa je latoju olohun ma ja we o baje latokan ma je o baje latiti ma je o baje latawon ma je o baje lati bi aniyan olohun ma wa je o baje iwo olohun gbogbo buji ti baje olohun ma je o baje awa na alawe olohun ma ba wa na je o wa ka we wa sinu awon awe to gba to si san wa lesan ri ola la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim bi won se to ijiya to wa fun eni to n se sina igbo ati oti mimu allah bi won se ko sinu iwe won nu ni ijiya to wa fun eni to se sina oni number 1 igbo ati oti mimu àwọn náà ọ̀kan kan náà ni àti gbọ́ àtọ́tí àtẹ́mú kan náà gbogbo ẹ̀ ìjìyà náà ni aṣọ lónìí o ìjìyà wọn ni aṣọ lónìí tó wà fún ẹ tí ń ṣe èyí àwọn àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ wá jẹ́ ká farabalẹ̀ dáadáa ẹ jẹ́ farabalẹ̀ dáadáa bọ́lá ti wù rèé o àkọ́kọ́ ìjìyà rèé o أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بقاو لوري رجا جوي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله نعزاني
zani la yankihu illa zaniyatan aw mushrikatan. Azani la yankihu illa zaniyatan aw mushrikatan. Wazaniyatu la yankihuha illa zani. Farabale jama. Eja farabale dada. Eja farabale. Ibere te biware. Akoko ijiya ti nbe fun onisina eteti. Azani. E ma ka da wa ma ka ti to. Lan ki. Aga te ba ti wa ko ma do jabo ni. Azani ya ta au mushrika ta. Afari wo mi wazani ya kaluku bara ye si yankihuha illa zanani au mushrikun gbogbo ni o ba ma won yi pada kako la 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 azani lan yankihu illa zaniyatan aw mushrikatan akoko ijiya ti nbe foni zina zaniyatu la yankihuha illa zanani aw mushrikun akoko ijiya ti nbe foni zina o na ni wipe iru abosi to ba se fun obinrin olobinrin gele ru to ba se na ni won o se fun obinrin to fe fe sile azza koni ma sanje la yankihu koni ma sanje la zaniyatan to ba se mushrikatan oni mesanje wazani ya tula akoko ijiya illa zani aw mushrikun Allah ni anabi wa Muhammad ati kole oni zina kan to ba ma niyawo yo niyawo to ba ti ohun to je onisina to se dede iru sina to se faye azani leniye ki ho ni ta illa azani ta aw mushrikata mo ba ti sora re ni bi sina azani asi ma so ko ni tuwa na fa fa bi asasi ko ni ran ki ho ha iru to ba se azani gele aw mushrikun ki gbogbo ọkọ ìyàwó yanyan ó lọ lè mà wípé bó ń tirí níyàwó òun rí azani ọ̀rọ̀ náà bò ní yípadà kí hó ìlànà zani yàtọ̀ àkọ́kọ́ ni aw mushrikata eni zina o ni mẹsan jẹ wazani yàtọ̀ la yankihuha illa zani aw mushrikun dede ru to ba se fobinrin kan ni won o se fun yawo re o tun se fobinrin mi won o se ru re fun yawo re o tun se fobinrin mi won o se ru re fun yawo re bo ba wa po ju ti yawo re lo gbogbo awon omobinrin ni won o se ru re fun won azani la yankihu القرآن نيو يو إلا زانية أو مشركة بابا تي صورة
wàzánganiyatun lẹ́nu rẹ̀. Àníṣọ́ ìyàwó rẹ̀ àti níṣọ́ àwọn ọmọ rẹ̀ bẹ̀rẹ̀. Kí wà á ilẹ̀ zani àwọn ọmọ òṣèré kan. Bàbá wa bá zina dojú àmì. Ìyẹ́ ẹlẹ́ẹ̀kejì ta tún máa wá fi jẹ́ náà ni wípé obìnrin tó bá wá fẹ́ tó jẹ́ onísìnà ẹgbẹ́ rẹ̀ yóò tún wá jẹ́ abojú méjì. Èyí tí ó mọ tí a ti kó mọ tí ń ṣẹlẹ̀ lọ́sọ̀gbọ̀. Azani lẹ́yẹ òǹkì hù. A wà dẹ́sí ọkọ ma kọ́ mọ́lẹ̀. Ìlànà azani yẹ tẹ́ ń rẹ̀. Onísìnàkùnrin bí ó bá fẹ́ yàwó onísìnà ẹgbẹ́ rẹ̀ ni ó fẹ́. Bó bá tún wá bá zina dojú ẹ̀ àwọn mú ṣírí kàtán àbí kó jẹ́ ẹlẹ́bọbìnrin. Èyí tí òun máa rán ejò níṣẹ́ tí òun máa rán kéèké níṣẹ́. Azali lẹ́yìn ẹ̀hún kí hù. Ìjìyà tá a fi ṣe fún un. Ìlànà azali níyẹn tẹ́ àwọn mú ṣírí kàtán. Ẹnìkan ò ní mẹ́sàn-án jẹ́. Wàzà. Ani atula yankihu ha illa zani aw mushrikun. Onísìnàbìnrin náà ó ṣe zina títí. Ó wá bàjẹ́ ń gbogbo àdúgbò. Gbogbo àdúgbò ló ti bàjẹ́. Gbogbo wọn mọ̀ pé ó ti bàjẹ́. Ó mọ̀ pé ó ń bàjẹ́. Ẹnìkan nínú àwọn obìnrin tó ti mọ̀ pé ó ń bàjẹ́. Tó ti mọ̀ pé ó ń bàjẹ́. Ọmọkùnrin kan wá ń lọ. Ọmọkùnrin kan ń lọ. Ó sì jẹ́ ẹni tí ó kéwu. Ó sì sọ kéwu. Ó wá bá àṣàwàdà wípé lágbájá ọ̀jẹ̀ ń fẹ́ ọ. Ó wá ní àáfàá. Ẹ dákun bẹ bá fẹ́ yàwó ẹ gbọ́dọ̀ fẹ́ fún òun òun ò tọ́ sí. Azani. Bẹ́ẹ̀ bá fẹ́ wá àwọn tí yóò ti bàjẹ́. Ìlànà azani yẹ tẹ́ àwọn ọmọ òṣèré kẹta. Wàzániyàtú. Alukó máa kọ́ bá ara rẹ̀. Ìlànà azani yẹ tẹ́ àwọn ọmọ òṣèré kẹta. Ọlọ́ni wà òrùn mọ̀ láàlì káàlà ni mo mì nínà. Gbogbo àwọn obìnrin jàtijàti ọkọ̀ràn darandan. A wá ṣe é lè wọ̀ fún mú mi ní òdodo. Bí wọ́n bá pe àwọn obìnrin àgbákò, bí wọ́n bá pe wọ́n à ní jẹ́ wọ́n ó jẹ́. Wàzání ẹ̀tún lẹ́yẹ kí hù ha ilẹ̀ zání àwọn ọmọ òṣèré kan. Wàhùrí mà dára líka àlẹ́ ọmọ mi ni. Onísìnàbìnrin. Onísìnàbìnrin. Tó náà ti já ó játa. Ọlọ́run bí ó bá máa wá so igi ẹni tí ó fẹ́. Yóò wá jẹ́ onísìnà ọkùnrin. Bó náà bá wá ṣe zina dojú àmì. Ẹni tó tún máa wá fẹ́ náà yóò tún wá jẹ́ osókùnrin. Oso tó ní agbára. Èyí tí ó ṣe pé yóò jẹ gàba lé lórí kò ní jẹ́ omi. Yóò sì mọ̀ wípé o ti ṣe àgbákò rẹ̀. Kò ní jẹ́ orọ́ náà lọ. Kò ní jẹ́ olówó. Kò ní jẹ́ bẹ́gbẹ́ mu. Kò ní jẹ́ bàgbà mu. Yóò tún wá kó bá a. Kò ní jẹ́ kó wu ọkùnrin kankan máa láyé. Yóò hàn lé mọ̀. Àkóbákóbá tó bá wá rí lára ọkọ̀ yóò padà wá lápá lára àwọn ọmọ tí ń bí.
azani la yankihu la zaniyatan aw mushrikatan. Akoko niye wa zaniyatu la yankihu ha illa zani مشركون وحرم ذلك على المؤمنين قد يلون باوا توبي ايديا كوكو نيه ايديا كوكو نوني اكوكو نا او تو وا كن سي ميجي او كن سي ميجي ايجتا كوكو مبه او نا ني وي بي رو دي Zina to basi ni yawo re ma se. Iru dede zina to basi ni yawo re no se. Iwantin se ni bi. Iwantin se ni bi. Obirin ti wo n ba se zina ni bi. To ni fe. To ni fe. Yawo ti en si nbe ni Kano e ti pade. E ti pade. A si ma gbesan lese kese. A ma gbesan lese kese ko ni dijo keji. Lese kese. Ese kese. Iru bo ba ti se. Iru bo ba ti se. A ma se be. A ma se be. Bo ba ti duro dede. Bo ba duro dede. Yawo re na. Yawo re na. Aso. Olorun ni atoyiba tu le toyibi. Atoyiba tu le toyibi. Wa toyibu na le toyiba. Ẹni ó wá sọ́ra rẹ̀ náà lọ́kùnrin. Ẹni ó sọ́ra rẹ̀ lọ́kùnrin. Àkọ́kọ́ ẹ̀sán tá a máa ṣe fún ni wípé a máa sọ ìyàwó rẹ̀ níbikíbi. A sọ ìyàwó rẹ̀ níbikíbi tó bá wò ó wà. Àsánsán wípé ọkọ sọ́ra níbí. Ọkọ sọ́ra níbí. Gbogbo ibi tí ìyàwó rẹ̀ bá wà a máa sọ. A máa sọ. Àníjálága bàǹgẹ̀dẹ̀ ó fọwọ́ bà wọ́n. Àtọ̀yìnbá tún. Àwọn náà ó gbẹ̀sán. Lè tọ́ ìbí. Wà tọ́ yín ní ìlú kò bá ṣe kó máa ṣe ń sọ. Ọkùnrin yòówù tí ò bá túbá. Àníyàn dákìyàwó ló túbá. Àníjẹ́ wọn ó túbá. Àníjẹ́ wọn ó túbá. Iyì ń rí bẹ́ẹ̀. Orí bá ní. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀. Anabiwa Muhammad. Anabiwa Muhammad. Ó wá jẹ́ oyé wa. Ó jẹ́ oyé wa. Ó ní máa ń zà náà. Ẹni ó bá ṣe zìnà. Yùzì náà bì í lẹ́sẹ̀kẹsẹ̀ náà là á yànyàn tí ó máa gbẹ̀sán lára ara ilé rẹ̀. Náà. Wà ló bí jìdá rì í. Kódà kó wá háyàwó tiẹ̀ lẹ́hàá. Ó wá ti kọ́kọ́rọ́ kìíní mọ́ ń lọ oúnjẹ tó ọmọ jẹ rèé. Ọ gbọ́dọ̀ jáde o. Ó tilẹ̀kùn kìíní mọ́. Ó tilẹ̀kùn kejì mọ́. Ó tì kẹta mọ́. Òun sì ń ṣe zìnà káàkiri ayé. Ẹni tí ọlọ́run ọba yàn tí ó máa gbẹ̀san yóò rọrọ̀ kọjá kásílẹ̀kùn kó tó wọlé. Ọlọ́run kò sáwọn wa kì í bẹ̀. Yóò bá a tí ó lété lórí bẹ́ẹ̀dì ni. A bá a kú dí. Bá a kú dí. Bó o lẹ́sẹ̀ dé bí. Bó o lẹ́sẹ̀ dé yìí. Ẹgbẹ́ ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Kò fẹ́ sí ẹni náà tí ó bọ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni náà tí ó bọ́ lọ́wọ́ Ọlọ́run tí ò ní gbẹ̀sán tiẹ̀. Bá a kú dìbò lẹ́sẹ̀ débí. Kílẹ̀ wá dé yìí. Sìyín ńlẹ̀. Sìyín ńlẹ̀ ran tó bá wa. Èyí tá a bá wa ní ọjà rán. Dáràn tá a bá wa. Tá a bá wa ní ọjà rán. Azani. Azani la yankihu illa zaniyatan aw mushrikatan. Lamukoko. Wa zaniyatu la yankihu illa zaniyatan aw mushrikatan. Àgbámú ni wọ́n ti béèrè ìbéèrè yìí ń jọ́nà. Àgbámú wọ́n ti béèrè ìbéèrè. Àwa ń ṣe wa àṣínà. Àṣọkùnrin kan ń bẹ lójú àgbo. Ọkùnrin kan ń bẹ lójú àgbo. Àgbámú street lámùkòkò ni ń wí. Lámùkòkò. Àṣọkùnrin kan ń bẹ lójú àgbo. Ó ní òun mọ̀ lóòótọ́ lóòótọ́ kó mọ ṣe ṣìná. Àmọ́ òun jẹ́rìí ìyàwó òun. Ṣùgbọ́n wà sí tó ń gbọ́ yìí. Òun ó wá díẹ̀. Ń wá ń sọ ìyàwó rẹ̀. Abẹ́ sẹ́ẹ̀pù ló ti mú níjọ́ kẹrin.
Azani Azani Lengayangkiru Illa Azani Yatang Au Mosherikatang Kaluko sewo Wazani Yatula Yankiruha Illa Azani Ẹni tó jilẹ̀kùn méje mọ́yàwó rẹ̀ ti ń bẹ nínú ilé tí sì ń bá nílé. Ó ti ṣe lè mọ̀ pé ìyàwó òun ń ṣe ṣìnà. Ṣùgbọ́n lásán san wípé ọkọ ṣe ṣìnà lọ. Táwọn ọlọ́run ọba sì sọ pé a máa gbẹ̀san. Ó wá tilẹ̀kùn mọ́yàwó tiẹ̀. Èyí tí a fi gbẹ̀san lọ́wọ́ ẹ̀ inú yàrá rẹ̀ ni ó wà. Bó bá ti pèpè púpe tí ó pè yóò sì bọ́ sínú yàrá tóbìnrin wà. Yóò bọ́ síbẹ̀ ní kẹ́sẹ́ lẹ́ẹ̀sí lẹ́kùn. Kí ló kà pẹ̀lú lẹ́kùn? Kí ló kà pẹ̀lú lẹ́kùn? Àwa láàfẹ́ gbẹ̀san ènìlọ́nà wo. Ènìlọ́nà wo. Kẹ́sẹ́ ni. Azani. Azani. Ìyá àkọ́kọ́ ni. Ìlà Azani yẹtàn àmúṣeríkàtàn. Àbí kò fẹ́ àjẹ́tí. Wazani yẹtùlá yẹnkíwáhá ìlà Azani. Ọkùnrin kan bẹ ìyàwó rẹ̀ ń hàn lé mọ̀ àjẹ́ burúkú ni ìyàwó rẹ̀ ó wá jáde lọ wọ́n wá ní gbogbo àìríjà àìrímọ̀ àrínà àrílò rẹ̀ ìyàwó rẹ̀ ni ó wá sùn lórí bẹ́ẹ̀dì pẹ̀lú ìyàwó rẹ̀ inú wa ń bí kò fọhùn sí ìyàwó inú wa ń bí ń wá ń ṣe pè ní ọkàn pé ọkùnrin ọmọbìnrin yìí ọ̀sìn ṣe ń báyìí ha ń wá ń ṣe pè nínú ọkàn kò wí síta àṣùbà àjọ kejì ni wọ́n ná ló gbọ́ tí fóònù rẹ̀ ríǹgì láti ìlú òkè wípé kí ni ń ṣe wọyọ̀ àti ìyàwó rẹ̀ débí o ṣé ò sí onítìlẹ̀ mọ́ lónìí òun lọ́n sàn ṣe pè lé ó lò lọ́n sàn ṣe pè lé ìṣépè lóòótọ́ inú bí mi lóòótọ́ ọkàn ní fi ń mú òṣùwà fún ní gbogbo yìí tí wọ́n ń sọ nínú ọkàn rẹ̀ ń lu gogo létí rẹ̀ ni. Agogo ni ìhàn létí. Ìhàn létí. Ó ti déhìn. Ó ti déhìn. Ajẹ́ ń bẹ tudu sí lulu jamala kidira. Azani. Azani. Lẹ́yìnkìhù. Kálukó ṣe wọ. Lẹ́yìnkìhù. Yẹtàn àmúṣeríkàtàn. Sẹ́ni. Ẹni tí wọ́n fẹ́ sàpamọ́ fún wa. Azani yẹtùlá. Yẹnkìhù àhá ìlà Azani. Ẹyà bá ti sàpá kò ṣe náà. Ṣé yẹ. Mo kò fẹ́rẹ̀ mo yà á bàrà ọkọ tójú ọ lọ ni. Ọkọ Mùsíbà Sámú ni tọ́ bá pàdé Mùsíbà nílé fọ̀hún mọ́. Àwọn Mùsíbà téèyàn kò téèyàn bá ní ẹgbà mi ó Mùsíbà kò tó nǹkan ni. Bó bá kàǹkà tán tọ́ bá fẹ́ ní. Ẹgbà ni àwọn gúgúrú Mùsíbà nù. Azani. Azani. Lẹ́yìnkìhù. Ìlà Azani yẹtàn. Àmúṣeríkàtàn. Yorùbá wa jẹ́sàn, Búwa jẹ́sàn. Azani yẹtùlá. Yẹnkìhù àhá. Ìlà Azani. Àmúṣeríkùn. Ẹ̀ńdájọ́ ni ẹlòmíì kò mọyì obìnrin tó bá ṣe sì máa nàmá láyé. Ọmọye ẹ̀ ọbẹ̀ ọmọye rẹ̀ nílá tó ń rẹ̀. Wípé káàtì ẹ̀ máa kà á pé ó di méní ó di méjì òun náà ò lè sọ pé iye báyìí ni mọ́. Kọ̀m̀pútà rẹ̀ ò lè kà á mọ́. Ò lè kà á tán mọ́. Bó bá ń mọ̀ dé iye kan gbà tó bá tó di ijọ́ kẹrin ní òtò rántí ẹlòmíì. Ọmọ mọ̀ ṣe gbé. Ẹ̀ńdájọ́ ni o. Àbọ̀ ń bọ̀. Bí o bá tí ì dé. Ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì. Tọ́ bá wá ṣe ṣìnà. Tí ṣìnà ni bá wá doyún tó dọmọ.
omo to bi ni ijiya tin be nbe fun ni pe bo ti wo le sin olorun oba to ko ni wo alijanna oni wo alijanna omo zina kan koni dali janna oni dali janna annabi wa muhammad annabi wa muhammad oni waladu zina omo zina la yadkhulu aljannata koni wo alijanna wala waladu omo to na ba bi oni wo wala waladu waladi omo omo re o si ni gborun alijanna bayo wu ki gbogbo won o sin olorun obo ohun to azani la yankihu illa alasayidi mushrikatan omo yigi ni e ma wa zaniyatu la omo yigi ni e ma bi ihwa illa zani ani ki mukaddamu wa ni abata o ma wo mushrikun gbogbo ẹni bá máa wọn yí padà kákọ lálálá azani láyé òkìhù ẹsẹ ètò ọmọ àlòfin ní wàlì jẹun náà ìlà azani ẹtẹ nígbà tí ẹsẹ mọ́sẹ̀sì náà ẹsẹ ẹtẹ ẹpọ̀ kì í rẹ̀ lálẹ́ yìí wà zani yàtò láyé òkìhù àhá ìlà zani mọ̀ṣẹ̀rẹ̀kọ́ kíkà lù kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má jẹ́ kí àwọn àfáàzà mọ́ ní yíò kó bá yín àzáàmì láyé kíhù ìlàzáàmì yàtọ̀ èsì tó màlẹ̀ níwájú jọ́nà mọ̀ṣẹ̀rìn kàtà láyé ṣe kọ́ ló ṣe sí náà wà zaniyatu la yankihu aha illa zani mushrikun kí lójú orí bẹ́ẹ̀ ọlọ́run ọba wa ló sọ pé zina ò dáa ó sì ní gbogbo ohun tó bá ti bẹ̀ jáde ò dáa nígbà tí ń pè wà látàkàrà ọbú zina iná wúká náà fa àṣìṣe táwọn wà sa àṣẹ bíi lánà. wà látàkàrà ọbú zina iná wúká náà fa àṣìṣe táwọn wà sa àṣẹ bíi lánà. ọlọ́run lẹ́yìn gbọ́dọ̀ súnmọ́ zina. Tóun fi láyé gbọdọ̀ súnmọ́ iná wú kánà fa ìṣàtàn ọlọ́run ni ó jẹ́ ìwà àbàjẹ́ lọ́dọ̀ òun ọlọ́run. Ó jẹ́ ìwà àbàjẹ́ lọ́dọ̀ ọlọ́run. Wà sá àṣẹ bíi lánà ó sì burú kú ní ọ̀nà tí ọmọ máa gbà wálé ayé. Ó burú lọ́nà tó máa máa gbà wálé ayé. Ọ̀nà tó burú ni. Ọ̀nà tó burú ni. Ó tún wá burú ní ẹnu ọ̀nà téèyàn máa gbà lọ ọ̀run. Wà láti kọ̀rọ̀ búzínà. Ó mà burú o. Ìnáwó kánà nàfàná àṣìṣe tán. Wà sá àṣẹ bíi la. Ń bò tí ní ó burú ní ojú ọ̀nà téèyàn máa tọ̀ wá sáyé. Kọ́mọ kó wá tún tọbẹ̀ wá kó wá ní máa wọlé mọ́ ránjọ́ àkìyámọ́. Kọ́lọ́hún ó pé nǹkan ò dáa. Kí nǹkan òun ó tún wá déwájú ọlọ́run kó wá ní mọ jàgínní jàgínní ẹni ayọ́nú sí rèé. Ọlọ́run ó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. Ìkíní nìyẹn. Ọlọ́run ní ẹ̀sọ́ yìgì. Ọlọ́run ní ẹ̀sọ́ yìgì. Ẹ má ṣe zina. Ẹ má ṣe zina. Ní tí ń wí ni wípé kẹ́sọ́ yìgì ni ọmọ tó ń nífẹ̀ẹ́ ọmọ tó bá bá yìgì wáyé òun ni ọmọ tó mọ́ lọ́dọ̀ òun ọlọ́run èyí tó bá bá zina wáyé lọ́mọ tí ò mọ́ èyí tó bá yìgì wáyé ni fine game èyí tó bá zina wáyé ni dirty game. Yóò wá tún kó ìdọ̀tí sí ilé àlejò rẹ̀. Tí sì ń wí pé kú láyé sàwìl xọ́bíìsì wà tọ̀ yìí bú wàlọ́ àjàbá kẹ̀kẹ́ sọ̀rọ̀tò xọ́bíìsì. Kú láyé sàwìl tọ̀ yìí xọ́bíìsì wà tọ̀ yìí bú
ولو أعجبك كثرة الخبيث الله نكو جرا ولدو هو الله بانتيني لوري ليلي أما حلال أني أورو تيه لطو Oma zina, olorun ti e loto, lori lele, awon malaika won gba wa la gbo, gbo awon ewure ile mi an ba ti ri omo halali won mo orun ti e po mo gidire, bi an ba si ti ri oyun omo zina won mo orun ti e, awon ewure ile won o dori kodo fun ni, wa la la طيب ولو أعجبك كثرة الخبيث الله نجرا ولده ولون أما تما أتما دوتي كسرو كنا قد بوبا سيبك أعجبتك كثرة الخبيث to ba se wi pe omo yi to wa je omo sina lo wa lowo jantire re tin do e loju bo ba kun o loju ko kun emi olohun oba re loju walla yastawi al khabith wa at-tayyib idoti ati nto mo oba wa temi olohun ajabaka kasaratul khabir Allah ninda ji wa jora won fattaqullaha ya ulil albab la'allakum tuflihuna gbogbo eyin ni la kaye ti ba ronu e beru emi olohun e pa ofin mi na ma e ma ma bi ma yeye ma fattaqullaha ya ulil albab amazina kan ni wa la'allakum tuflihu owa amazina owa soyigi o wa soyigi o soyigi o wa bi omo mejo o wa bi omo mejo kale to nti bo se se to bo ti se soyigi na orun ti baba re tan lara re gbogbo awon omo to bi oni wali janna mo ni wali janna gbogbo awon omo ni olorun ni bi gbogbo yin na ba wa tun soyigi ti han wa bi omo fun omo ale orun baba baba won isin tun ri lara won in tun ri pelu won ko tan be won ni wole allani la yankihu illa zaniyatan mushrikatan ewa awon ajiya tin be fo ni sun zaniyatun la yankihuha illa zanin mushrikun ebi olorun to bi la kan na sugbon gbogbo awon ma le won yi gbogbo awon bí a bá wá ṣiṣẹ́ re wọ́n kírun wọn dáadáa wọ́n sì gba ọlọ́run ọba wọn gbọ́lọ́kan ṣoṣo wọ́n ṣe hajj wọ́n dàbí pọ̀ wọ́n tẹ́bí ṣe wọ́n lówó lọ́wọ́ wọ́n ran àwọn èèyàn lọ́wọ́ àwọn ọlọ́run ọba ò wá níjẹ́ wọn ò wọ́n ná nítorí pé iṣẹ́ wọn kì í ṣe iṣẹ́ náà iṣẹ́ àlìjánná ni wọ́n ṣe àwa níjẹ́ wọn ò wọ́n ná kí ni òní jẹ́ ká jẹ́ wọ́n ò wọná òná ni bọ́lọ́hún wa wípé wà látàzírù wá zírọ̀ tún wí zírọ̀ òhùrọ̀. wà látàzírù wá zírọ̀ tún wí zírọ̀ òhùrọ̀. ẹrù tí ìṣe tí wọ́n à ní ìdílé wọn. wà látàzírù wá zírọ̀ tún wizara okhora ẹrù ẹlẹrù ẹrù ẹlẹrù àní ìdí fún wọn àní ìdí fún wọn bàbá wọn ló ṣe ṣìná bàbá wọn ló ṣe ṣìná bàbá bàbá wọn ló ṣe ṣìná bàbá wọn ló ṣe ṣìná àwọn sì ṣiṣẹ́ rẹ àwọn ṣiṣẹ́ rẹ wọn wà rẹ iṣẹ́ rẹ tí wọ́n ṣe a wà wò wípé àwọn ni wọ́n ṣiṣẹ́ àlìjánná ṣùgbọ́n wọn àtọ́sí kí wọ́n wà àlìjánná torí pé ìdọ̀tí nì
Ọlọ́run ló dìgbà tí wọ náà bá kọ́ ilé. Ọkọ́ ilé ńláńlá. Ọ sì pè wọ́n pé ẹ wá bá mi sílé. Àwa sílé tán. Ọ wá ní tò káwú ilé rẹ tó wá kọ́ yìí. Àwọn ni ó máa gbé bẹ́ ọ̀ni àwọn èèyàn bí o. Ládùúrò àwọn àtàn àti ìgbẹ́ tí ń bẹ ń jàǹkára tá a kó dà síbẹ̀. Tí ò ló ń kà. Tá a fẹ́ kó síbẹ̀ náà nù ni. Bí ọmọ àlẹ́ ẹyọ kan tó bá wo àlìjọ ńlá, àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ ò máa sá káàkiri ni. Oòrùn rẹ̀ kì í ṣe tí wọ́n lè gbé pẹ̀lú ẹ. Àwa là mọ̀. Ewúrẹ́ ẹlẹ́ mọ̀. Àgùntàn mọ̀. Bí ọkùnrin bá wọnú ilé tó bá lọ ṣe ṣìná, tó bá jáde àwọn ewúrẹ́ mọ̀. Wọ́n máa ọ̀bàyẹ́jẹ́ rè é. Azani. Azani lẹ́yà òkè. Tó ń ṣe sì náà ń jọ́sí tó sì bí wọn kalẹ̀ yìí bó ń bá túbá tí ìbá sí ọmọ àlè yóò wo àlìjọ náà. Òun wọ àlìjọ náà òrò náà àbáyọ nu. Òrò náà àbáyọ. Nítorí a ti parí ẹ wípé ilá máa ń tábà wà á mọ̀nà wà á mílà á máa lánṣọ́ lè hàn fa ulá ika yúbà dìlù lọ́hùn sẹ́yìn àti ìhìmọ̀ hasanati. Ilá máa ń tábà wà á mọ̀nà. وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات. ẹni ọba túbá. ẹni ọba túbá nù. Kò sí wá ṣe ṣìná mọ́. Kò ṣe ṣìná mọ́. Tó fi pàdé Ọlọ́run. Ṣé pàdé Ọlọ́run. A forí dìín. A wà fún ní bónọ́ọ̀sì wípé bọ́ ti mọ̀ jẹ tó. Tó sì dùn lẹ́nu rẹ tó ọwọ́ á fi ilẹ̀ nítorí ìbẹ̀rù èmi Ọlọ́run. Ọ̀páyà ni. Àìdá rẹ tó ṣe nípa àṣìná aṣọ di dáadáa. Àmọ́ báyọ̀ wù kó sin Ọlọ́run ọba rẹ̀ tó ipò tiẹ̀ ò ní ga lọ́dọ̀ Ọlọ́run bí ẹni tí ò ṣe ṣìná. Tiẹ̀ náà ti tún bá. Tiẹ̀ ti bá tó ń ti bá ti. La ilaha illallah. Bí èèyàn bá sì wá ṣiṣẹ́ eré náà ìwọ tó ń tajà kó ń bí nígbà ẹgbẹ́ ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà ẹ má sì kú ọjà ẹ gbọ́ àlàyé ń tẹ́ ẹ máa jiyàn lé
Be yan ba si sise re. Be yan ba si sise re. To da lodo awon Olorun. To da lodo awon Olorun ba. Daada re na. Daada re na. Yo la pa lara omo. Yo la pa lara omo. Yo tun la pa lara omo omo. Yo la pa lara omo. E wa Nabi wa Ibrahim. E wa Nabi Ibrahim. On lo bi Ishaqa. On lo bi Ishaqa. Ishaqu lo bi Yaquba. Lo bi Yaquba. Olorun ba wa nso nipa Nabi wa Ibrahim wa wipe wa habuna lahu Ishaqa wa Yaquba nafilatan. Wa habuna lahu Ishaqa wa Yaquba nafilatan. Olorun Ibrahim kare. Kare. O da lodo wa. Awa fun ni olubori nu awon anabi awon Olorun. Loma. Ti se Ishaq. Ti se Ishaq. Ishaq o tun wa bi Yakuba. Olorun wa ni Yakubu re to bi ni. Yakubu re. Ibrahim baba re la fun. Ibrahim baba re. Afi se ni ore fun. Baba baba ni. O la fi se ni ore fun. O la fi se ni ore fun. Bo ba je kikida ti Ishaq go to Yakubu bi. وَوَهَبْنَا لَهُ إِسْحَاقَ وَيَعْقُوبَ نَافِلَةً وَكُلٌّ مِنَ الصَّالِحِينَ وَكُلٌّ مِنَ الصَّالِحِينَ Nitori Anabi wa Ibrahim. Nitori Anabi wa Ibrahim. Ni Yakubu fi waye. Ni Yakubu fi waye. Awa se ni iran to da. Yakubu gan ni Israeli. Oni Israel. Olorun ni wa fa dalna hum ala alamin. Awa fun aromo bomo Yakubu. A fi won pori gbogbo aye. A fi won pori. Lati ma tana. Lati ma fina. Lati ma lo gbogbo awon ero ati nkan mure mure titi lopin aye aromo bomo re ni. وَوَهَبْنَا لَهُ إِسْحَاقَ وَيَعْقُوبَ نَافِلَةً وَكُلٌّ مِنَ الصَّالِحِينَ mo ko ile mi mo si ni won pa lejo mo wa ni won ni kodo ti sibe kile bi mi kile bi mi e jin wo ninu sharia islam gbogbo masala si ti o ma le ba ti je limam olohun ni gbarun toto re olohun o o le e gbodo fo ma le se limam e gbodo fo ma le se limam wala de وواهبنا الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زانية Ẹgbẹ́ Ọlọ́run tó bí lẹ́ẹ̀kan náà. Bẹ́ ẹ bá sì fẹ́ fìyàn ṣẹ̀rí nínú Islam, ayakuna mu'minan. Adlan. Adilan. Huran. O gbọ́dọ̀ jẹ́ Mùsùlùmí òdodo. O gbọdọ jẹ ni deede, o wa gbọdọ jẹ huran kojú ọmọlúàbí tí kì í ṣe ọmọ àlè. Kojú ọmọlúàbí sámú tí èso ọmọ àlè. Ẹ wá kó ọmọ àlè lọ bí kan wípé òun la fi ṣẹ̀ rí Ọlọ́run mi tí ìrẹ́ èèyàn. Ìrẹ́ èèyàn gidi. Ọlọ́run lọ́mọ yẹ yìí dídá lọ́lẹ̀ èso tó ti pa ọmọ àlè níwájú òkú. Tótó rẹ̀ Ọlọ́run o. Òdodo ọ̀rọ̀ ló sápamọ́ ló jẹ́ àwọn èèyàn ó sì ṣe. Òdodo ọ̀rọ̀ ló sápamọ́. Kí ni nbẹ níbi wípé ká so yìgì? Ṣé bí bọ́ọ̀bá lágbára àti kóyìn àjọ ọkọ ti títì pa ta ń yan títì pa gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tí máa ti títì bí wọ́n bá ń ṣe bùkátà àti bọ̀tán rẹ̀ kì í dá fún wọn. Kí lábọ̀ mélòó lábọ̀ rẹ̀ dá? Gbogbo àwọn tí máa dájọ́ tí a máa ṣe ọjọ́ òbí lẹ́yìn ọjọ́ òbí ọ̀rọ̀ wọn máa mẹ́hẹ̀ àwọn náà máa ń táwọn gbọ́ nù lé. Báyìí wọ́n máa ti wọ́n rán. Bí a ń sọjọ́ òbí gbé mo di ọmọ ọdún báyìí.
boba kan ba dan wo ko ni gbadun ola re mo ti eku a re ni o fi loyoku e ko bara yin ni ta ran yin lojo bi o ti wa di ti awon afanse wa wa azani azani la yankihu illa azani yatan amushe melo melo ko ma mi te yan o se ti o ma won ni je yan ma ntori ariwo wa azani yatula ya ka lu ko ko bara le to ha anya yin ti ma ti ni mushrikun egbo olorun to bi le kan na la toro yawo re ni joto oba ti mo wi pe eyin mejeji enisina ni te ma se njo te ba lo le se introduction e ma won afa lowo e fi sada kisapo ba la biba akande ka won sada ki kan loju yin ni o e si dogbon se yun o ba tun dijo ayere a tun fi mi kan ale mi ma a fi mi kun erun mo ta ko le si na o ku lara yin elo eleri ti olorun ba need te ba fe fun sada ki eyan meji si ati won ma to si leyan tin gba eyan mefa bi mejeun o ti ton ta fi so yigi eyin le nko bara yin ta ran yin ni kari mi te to elomi o se iko mo nitori ariwo to se nibi iko mo omo won o to je eyan mo ko ba mo gbogbo ori le ro ko gbariwo ni ta n so fun yin gbodo re gbariwo olorun lo mo yo omo te ko ba olorun lo mo yo oku te ko ba e fe si oku kan soso omo oloku e si se eni ti to ni abungu to owo o wa pe awon afa sori bi mejidilogun o gbowo kale ta awon afa kira won nigbati tan ngba fe bere ngba won mo pinwo tan oto ni nti akan oto ni nti aba ijade olorun ni fori joku eh won da kun foku oku ti sagbako un tun lo le kan ba afa kan lo ba mo po le pe to dun ninu tanyo ni pe imbalaga jase batama do se to fe fi yajoku re ba won afa ba ja nibi ko mo kan omo won o tun je eyan mo tanwo ni omo lo le pe fitina fo omo lomo azani azani la yankihu illa zaniyatan aw mushrikatan iso ma mi daro wa zaniyatu illa zani esora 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 nibe awon kari mi teri yin o gbe e si mura kankan kan e mura keke kan ota wo ma wa kiyan ore o ma ki eku na wa na eku na wa na eku na wa na ma wo eyan na bi o ti ri elomi bi ma koko o pariwo omo fi pari university ko san pe se iko mo tan kò sọ́nà mọ́ ọ̀nà ti dì ó ti kó bára rẹ̀ nítorí náà ẹja ṣe lẹ́nu bẹ́lẹ́múrẹ́ kálí bá àárọ̀ náà lọ azani azani lẹ́wàá kí ilẹ̀ azani yàtọ̀ àmọ́ṣẹ́rí kàtà ẹ wo ìjìyà tí o lọ wàzani la wàzani yàtọ̀ lẹ́wàá kí ilẹ̀ azani mọ̀ṣẹ́rẹ́kùn. àwọn mi ò mọ̀ wá tọ́ ọlọ́run jẹ bí ramadan bá dé ó mọ̀ wá so yìgì. wọ́n máa so yìgì. wọ́n máa so yìgì lẹ́yìn nínú ramadan ẹ wá láwa zó ẹ wá láwa zó àfẹ́fẹ́ àfẹ́jẹ́ aramusari. ọmọ ẹni tó ṣe sì náà tó bí mọ ṣìnà ta lọmọ yóò níwájú jọ́nà ta ni ọmọ ọmọ rẹ ò ní wọ̀ ọ́ kí ni àmọ̀dájú wípé kó tó di pé ọmọ tọmọ ọmọ òbí wọn bí mọ ṣìnà ò tún ní yíwọ̀
amadadu oni bembe eja jo pawoko kalanti o ba da yera wa nkan kinkini ni mboro yi je ki o to nkan eyan ba fe so yigi 20,000 ti to of 20 says that ki o ti so fa na re pe to alakun anje bure mo ni o ke ti si mani e ba be lo na ni o what you say I don't know won gbugbu alugun na run mani eh ibi a se kari mi a se kari mi elomi wa pe ohun dajo si belomi ba si ti dajo si ojo eye re koni se mo ti ekunu o koda bo ba lu ogorun odun laye koni ri se mo be la se telomi Allah sento se ijiya ti tun wa nbe fun onisina e dakun mo fo lon be yin eyin muslimi lẹ́dí àlàyé tá a ṣe yìí kí ni àbòsítọ́ ọlọ́run ọba ṣe lórí wípé ọmọ àlè oníwà ìjọna ẹ tọ́ka rẹ̀ nígbà tó ti sọ fún yín tẹ́lẹ̀ wípé ẹ má ṣe ṣìnà ṣìnà ò dáa ọmọ tó bá sì ti bẹ̀ jáde ọmọ àlè ni lọ́dọ̀ òun ọlọ́run kì í ṣe ọmọ gidi tó ti ṣàlàyé ó wá nítọ̀ èyí tá a gbédé yìí o òun ti sọ fún yín pé ẹ má ṣe o nítorí náà ó ṣiṣẹ́ eré àní fi síná àáfi sí kó máa yọjú wo kó máa rí náà orí ọ̀hún tán bẹ lálìjáná kó sì máa rí àwọn tí wọ́n bẹ nù náà kí ìyàwó sì má jẹ́ nítorí kò ṣiṣẹ́ ẹ̀yà kó sì má rí kí àwọ ọlọ́run torí bíbí rẹ̀ kì í ṣe bíbí rẹ̀ tí wà lìjọ́nà àlàyé ọlọ́run kílíà àbí ò kílíà fún ẹni tó bá gbà pé ọ̀kan lọ́lọ́run bí ò bá kílíà kẹwí o mo ráyè nkanjú ká gbé ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà ìjìyà tí wọ́n tún bẹ fún onísìnà ẹjẹ ìyàwó kọjá ẹjẹ ìyàwó kọjá ìyá kọjá ẹjídé ẹgbà ẹ̀yìn eré ní ẹgbà azani azani láyé kí hàn ó ìlà nazani yẹtàn a ò mọ sẹrí kàtàn. àlàyé ọlọ́run rí. wazani yẹtùlá yẹn kí wà á ìlà zani. ẹ̀dọ́ ọlọ́run bàbá ni wọ́n ní bíbí. a ò mọ sẹrí kùn. ọkànú. ọkànú ń bẹ. ìyá di mẹ́ta o. ìkíni ni pé sọ ọ́ ṣe ṣìnà náà á gbẹ̀sán lára ìyàwó rẹ̀ bí ṣìnà rẹ̀ bá wá kọjá ní ti ara ìyàwó rẹ̀ nìkan lè gbà àwọn ọmọ rẹ̀ ṣàgbákò àwọn ọmọ rẹ̀ ọ̀rọ̀ àjàkálẹ̀ fún wọn. ìyá kanu ìyá ẹlẹ́ẹ̀kejì ni wípé bí wọ́n bá tún wá bá ṣìnà dójú àmì ìyàwó tí ọba wa fẹ́ náà bó tó tún wá lè ṣe ṣìnà òun yóò tún wá jábojú méjì tí ó pojú sóńtò tí ó mọ tàtẹ kó máa wo ìbàdàn. ní rọrùn ní ò ní nàgà. láì sí pé ń ṣe wàhálà. ní nàgà. bọ́ ọba lọ lọ lè lọ ilé ológun kan bí kẹjọ pé aago kan òru ni ọ lò ó aago kan òru ni ọ lò ó ẹ sì jọ sùn lé ọkọ ìyàwó wọn wá yóò mọ sáré pé kí ọjọ́ ó má lọ yóò mọ owó aago tó sìkè ní jíndídí ẹ̀ sí ó bá aago kan bá kọjá sí mẹ́ẹ̀ẹ́dógún ní tọ̀ bá ara gbí aago kan mà ti fẹ́ lù. ọ̀gbádùn ni sọ aago kan tà ní olù rẹ ń tí a ní ẹ lò ní jìyìn fún ẹ lò náà dákun gbẹ ọgbẹnu sọhún kí ni wọn ní lò. ìwọ ni ìwọ ni lò. irun máa ní lò. ìwọ ni lò. irú ẹ̀ láàfin ṣe kò ń gẹ̀rẹ̀ ó jẹ́ yẹn lẹ́ẹ̀kejì. alábàápàdé rẹ̀ nù. ìyá tuntun wa ń bẹ́ ń bẹ̀ ní wípé gbogbo ọmọ tó bá bí pẹ̀lú ṣìnà àti gbogbo ọmọ ọmọ rẹ̀ àti gbogbo àwọn ọmọ ọmọ rẹ̀ wọn ò ní sọ̀rọ̀ ẹ̀ ń jọ àlùkìyàmà. odi mẹ́lòó ẹlẹ́ẹ̀kẹrin òun wà ní pé bí mùsùlùmí bá ti ṣe ṣìnà
mi ba n kirun odidi ogoji orun oru ni o ma fi kirun ati osan ti run re oni wole azani elaye o si pada mo ki illa azani yatan aw mushrikatan o da mo ki وَالزَّانِيَةُ لَا يَنكِحُهَا إِلَّا زَانٍ أَوْ مُشْرِكٌ بي مسلمي با سي سنان دو كان اغبي الله تو بي الله ايوا با ايبا لولو ايما سورو ايما سورو بي مسلمي با سي سنان لكان لم تقبل له صلاة 40 ليلة ودي اوجو كوكان لي لوجي غوغو اونو تي بانكي كوني وله كوني وله اه بي او با وا تون دي كو بي اوجو اوجو تي سي سينامي بوجو اوجو مبا بي او تو كوجو اوجو asi bere run wa lowo re pe irun da bi irun re o ba si pe corona lo gbogbo sere baje eru e danu azani azani la yankihu illa azaniyatan aw mushrikatan kaluko beru olohun azaniyatu la yankihu illa azaniyatan aw Allahu akbar ewo bo ti buru to bo ba si asepo pelu yawo re to so yigi bo ba si asepo pelu e ko to di po wa ni enu lodo olohun oba re o we iwe ti keferi gbodo we ko to di mu mi ni azani alani re le yan ki ho ba gbe la azani olohun ni pe olohun mushrikatan yigi lo si ba sere وزانيات لا ينكحها إلا زان أو مشرك حلالي ري يوو ري يوو ري جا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 ج
fẹ tẹyin mejeji ba wet mani yan be ba we e lodo lodo olohun oba yin mo Allah koni tin bembe koni tin bembe e si godo wo masalasi e godo wo masalasi e godo gbe alqurani e ma debe e ma debe olohun wa bo ti fe yin ri erun erun o ti koyin si yin o digba te ba we ni we ti keferi o we ka to gba pe muslimi re re aniyan re lo yato Allahu akbar nigba ti halali yin igi te so ta yonda fun yin ti e wa ri bayi lodo awo olohun nigba te sasepo bo le ti baje to be ba se sina kalukuno rowo ko ba ti ri be yan ba se sina to ba we o sagbako bi o si we o sori ibu ki lojo ori be Azani la yankihu Islam azaniyatan aw mushrikatan wa Allahu akbar ba se zina to wa delewe bon ban tin we albarika re lo n weda mi albarika re lo n weda nu ore re in tin be lara re ti o mo fi pe ma wo le ma rora yo ma yoro indanu in tin danu o ti mo ni albarika re indanu ma wo le ma rora yi tin be lara re lodo olohun oba re atawon malaika atawon eda yonku ohun tin we danu lon di won bo ba ti we ma lo se sagbako re mo bo si we olohun ni mo ko leru o keyin si o o se ba pade ewo lo da nbe
Azani Azani la yankihu illa zaniyatan Zaniyatan Wa zaniyatu la yankihu illa zaniyatan Kaluko batare jemani wa E farabale Oda ka si Allahu Akbar ka pa lolo Kilode to ba se si ase po pelu halal re nitori pe Olorun oba re se ni eto fun e gbogbo ogba te n sase po yan malaika o ma sadua fun yin Allah won ni wo yin o tori e di ewo fun ki malaika laanu o ama won mo sadua fun e mo gbalada ama e wa we titan afike ewe ki loju ori be gbogbo eni yo wu to wa lori obirin re ti a to ba jade lara re o ti se keferi pelu Olorun oba re Allah Tout à tout mina le kufri o ti bo si lokan. Iru keferi wo. Time ti mani yi nso kale lowo lowo ti an ba so wi pe aremu Olorun oba re ni odide. Inti o wi ni wi pe eso fun koko senti o se. Ni o senti o se. Ena temi ni. Azani la yankihu illa zaniyatan aw mushrikatan wa zaniyatu la yankihuha illa zaniyatan aw mushrikatan Allahu Akbar eru mi ni ti tori wi pe mo se ya ki leyin tun so nbeun ni ti tori pe mo se yawo re ni halal fun leto fun o wa gbadun titi o wa deni ti temi Olorun oba re ba pe lasiko ti ato yin jade lara re yo ko temi ah karu mi o we ko we ke firi ko ko we ku Allahu Akbar Ituma we tan wenu Ituma we tan wenu ni Ki se omi yan lodoti kodoti Kodoti Bi aton ba nbe lara mumin ni eh o sun o lala o si wet o wa wa lori irin ajoko laso mi asiko run ti to ko se taya mumin ko ma kirun so Olorun ni won gbarun re In gbarun e ko se pelu alu alele pe to nta so tin be ni ara re ero pe ara eyan yi o mi yan la nwe ni keta tun min al kufr aniyan to ti bo sokan awa na ti koja ni afara ti Olorun oba wo pe wa ta ni gbo mo ta nwe nu ka wa wi pe lori zina ha iyan seru eleyi bo le ro ko se to nwaju Olorun halali lo de mo yi o halali de mo Azani Azani la yankihu illa zaniyatan aw mushrikatan wa zaniyatu la yankihu illa zaniyatan Ìdí adi melo odi mẹrin ni àwọn odindi odindi ìjìyà bẹ́yàn bá wá ṣe ṣìná tó di wípé gbogbo ọ̀run ti ń kí à ń dìlíìtì rẹ̀ kúrò nínú fáìlì rẹ̀ bí ti ń kí à ń dìlíìtì ẹ̀ ó wá mọ̀ pé Olorun ọba àwọn òní gbàrún òun o wa ni nigba joku nigba kini mo fe ki fun ha Olorun lo ti tun so wi pe ki lemi Olorun obo won o se oni kini won o se ah won o se han kai won o se han fi dunya wal akhirah won o se han igbo won o se han
mo se han bo si ki koni banu file enjo al kiyama oni a wa pe pe a fe se zero awwalu ma yuhasabu bihi al abdu yawm al qiyamati as salatu fa in kamalat faqad aflaha wa anjaha wa in naqasat faqad khaba wa khasir. Allah akbar bi umumi ni badiku ni jo al qiyama gbogbo se re to se olohun ni yewu mo la ilaha illallah khaba wa khasir e ma jawa labo mi mo ko ba yin o الزاني الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زانية أو مشركة. Annabi wa Muhammad layin meri o wa ni ya ma'shara shabab ayin jodo itakuzina eberusina esora fusina fa inna fiha sittata khisalin ya mefa kan mo nbe o ya meba kan bembe to duwo wa bisi na ba di onje yan akoko zahabu baha ilwajihi abibaha ilwajihi naam zahabu baha ilwajihi bo sem bahau mudaf ilayhi bo sem bahau yo maja mubtada fani zahabu mubtada bahau مبتدا الثاني الوجه الله الاضافه وباسي هو ذهاب بهاء الوجه ها اكوكو يا تي او جي اوني زينا لاي بين بانتين سن زينا ما ني ماله واجو ري او سي ما كو ما ديكو وي بي كوني تي لو اي ري ديبي كان او اه ابيكيكو يي o re ni kilo kolu yo ma sa awo re o ma feli e wa ti n be lara re ta fi mo pe o ma imo ya yi yo ma la ilaha illallah rijalan wa nisaan bo so kunrin bo so obinrin ara re o ma yi ohun o si ni mo pe tohun tin baje o ba wa lohun tun pa ti ke yo wa dabi ebora o wa ri radiradi o wa ni mo yo tun ma ri o ke kini mo bi opo to mo lo ya di oride ko ni mo pe tohun ti baun ora nabi wa muhammad sallallahu alaihi wasallam iyale keji qisarul umr emi kukuru ni bizi na lo ba so ro si emi kukuru ibizi na ni ibizi na lo wa bizi na ba duyan la daada ti an ba ni o gberu yan bo ba gberu yan tan koni le so ro ngba na to yo duro seju maru ko to le gbin salmon o se o si edu o su ke gbe nu bi o ba wa sagba ko a ma lo le gbo keketa ni pe laye la ilaha illallah mimi re oni dele ko ni balance olohun o ewon to ma da ma fi nse ra won azani la yankihu illa zaniyatan aw ko ton lo ba ni o ka aida le ba nbe be ba tu aida le ba
والزانيات لا ينكحها إلا زان أو مشرك. Bani ko ogun patasi yo ma simi ni nitori wi ke beyan ba se nse zina ma eni mudumudu re se baje ma Allah mudumudu ni o ma baje bi mudumudu ba wa baje po atapa atesi oni se gbe ma Allah o deru he ebro malanki iya di melo e ma ka po mo ti tolorun ni o Madaka e ka e nabi papo mo Tolorun e ya renu qisarul umri emi kukuru ni bisina la ro la so ko si ko da bo wa se pe halali re ni to ba ti di wi ko en wole tora yin ju alafia re oni kale mo ma je die tori yodo waju re azani la yankihu illa zaniyatan aw mushrikatan awon afamo ama masagba ko laye ta wa ni ya tu la ya are ni ji se olorun gogoma illa zani amushrikun emi kukuru o je origun ta se ni ikefa alafia onisina yo ma mi ni koni ti dagba debi kan ba re die ba ti re eh ati panu de o dise iya panu mo panu da o ko panu mo nu o enu wa wo bi enu ba ra re de o eh to tu olorun iba re o ja halali re na won tun won si ni won ba ọ̀tún wọ́n sì ẹ̀kẹ́jẹ́ dẹ̀wà mọ̀lẹ́fàkì abatabi tí ó ṣì níbi ìsìná lásòrọ̀ sí bí èèyàn bá lè máa ṣe ìsìná dáadáa appointment ẹ̀ yóò máa fail bá ní wàá gbowó owó ní gbàgbà wàá gbà níjọ́ mẹ́rin tó bá débẹ̀ wọn lè kà ngba ti e ba debe contract ti o ti gbe fe lomi ti gba ko pade arakunrin kan ti iwe re ni gbe lo ni gbe lo hun bo wan tun si wa je bayi o won na mo ko ti batara re je pani wa gbo wo ja re yo tun fail won tun ma be dakun ki pe ni e ko wa ba na won ko wa ba won fe ko diyan a ma fi sadanwo fun o ba lohun o mo ni yo tun dola ma lowo o ba dola yo tun do tun la yo ma sun fi wa titi ojo akure o si lekun si Allahu o di melo be ba ri eni tin se si na daada tin si lowo lowo si olohun fe je ni alalikiyama ni